kí la rí gbọ́. bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage. Kí la rí gbọ́ live tv ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. à ń celebrate àwọn clients wa láti 11 years láti bẹ̀rẹ̀ ẹni ọkàn ò sùn iléeṣẹ́ yìí rí. a máa ṣe 20 a máa ṣe 50. wọ́n ṣèǹjì láìfù tèmi náà sí dáadáa. wọ́n ń bá wa develop àwọn housing estate. Since I moved to their house, Treasure Island, God has blessed me. I will continue to remain part of the company because the company is full of integrity. You have been a major reference when it comes to providing homes for the poor, especially the low-income earners. àwa máa mú káàkiri gbogbo ọ́fíìsì pé this is my boy o ẹ bá mi patronize ẹ o. iléeṣẹ́ tí ó fọkànbalẹ̀ ní Agview Investment Limited. kọ́ máa bọ̀ kọ́ wá bá wa rajà tá à ń tà Agview Investment. We wish you a Merry Christmas and a Happy New Year, and we won't go, and we won't go, till we go to be somebody. Good tidings we bring to you and your king. We wish you a Merry Christmas and a Happy New Year. Iléeṣẹ́ Agview Investment náà ní iléeṣẹ́ kí la rí pé wá bá ṣe àjọyọ̀ òpin ọdún bẹ́ẹ̀ ní iṣẹ́ rí ọdún 2020 wà gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń sọ nígbà ẹnìkan tiẹ̀ sọ ó ní ẹni tí Ọlọ́run bá fún láǹfààní láti lo ìgbésí ayé yẹn dé òpin 2021 dé òpin oníṣẹ́lẹ̀ kan fún oníkálukú wa ní sẹtífíkẹ́ẹ̀tì kan ìwé ẹ̀rí pé ó try ṣùgbọ́n kò sí nǹkan táwọn ọmọ yẹn lè ṣe náà lẹ́yìn ọlọ́run náà ni ó náà ṣe wá bá àwọn Agview Investment láti bá wọn yọ̀ lónìí nígbà táwọn náà ń ṣe ìdúpẹ́ lọ́wọ́ ọlọ́run Olódùmarè tó fún wọn ní àǹfààní àti tó tún fún àwọn tí wọ́n bá ṣiṣẹ́ pọ̀ àti gbogbo àwọn tó jẹ́ tiwọn tí wọ́n gbọ́ burúkú sẹ́nì kankan fún wọn láǹfààní láti dé kojú wọn rí ọdún fún ọdún 2020 tó tún parí yìí ọpẹ́ ni 2021 tá a tún mú yìí tá a tún wá lò tán yìí ọpẹ́ ni lọ́dọ̀ ọlọ́run ọba Olódùmarè. Táíwò Àtìlágbé lórúkọ mi tó ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu báyìí. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣọ́ wa láti bẹ̀rẹ̀ ọdún títí di wákàtí láti lè celebrate and celebrate àwọn clients wa àwọn customers wa àwọn consultants wa àwọn èèyàn tó ń bá wa ṣe àwọn ìjọba lóríṣiríṣi káàkiri àwọn ọ̀rẹ́ wa gbogbo èèyàn tó jẹ́ àwọn èèyàn à ń celebrate wọn inú ẹ̀ dùn pé we are doing everything just to support just to appreciate them for how far they have gone during the year and what they have done and a dúpẹ́ pé àwàláyé ṣe ń kọ́lé fáwọn èèyàn tá ń talẹ̀ tá a máa tún continue 2022 láti tún ṣe mọ́ láti 11 years láti bẹ̀rẹ̀ ẹni ọkàn ò sùn iléeṣẹ́ yìí rí because a máa ń make sure pé nǹkan tí èèyàn bá rà ó gbà á ìyẹn ló ń pè ní delivery ó wà lára àwọn core values wa a ní pé
development, determination, documentation and delivery. A máa ń deliver. Lẹ́mí àlọ́ fẹ́ gbóhùn àfúnlówó ẹ̀. Lẹ́mí àlọ́ fẹ́ gba ilé ẹ̀rí. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ sí wàhálà. Ìyá Rainbow tó jẹ́ brand ambassador wa wọ́n ṣe náà ṣe wò pé inú máa ń dọ́bà pé wọ́n fẹ́ anything bad rí. Despite COVID-19 pandemic àtúnṣe àṣẹ ń deliver ni because a fọkàn sí nǹkan tó à ń ṣe. We are going to spell Akview. Are we ready? 1, 2, go! A, R, C, V, I, E, W. Happy 2022. Captain Mother Esther Idowu Phillips tí gbogbo ìmọ̀ sí màmá rẹ̀ mú JP. will be launched on Wednesday. Mi ò lè sọ̀rọ̀ Agview To tán. the glory of God, and I hope Bí àwọn Agview ṣe ń sọ pé ńgbà tí mo dọ́dọ̀ àwọn Investment Limited. mo ṣèǹjì àwọn sí dáadáa. Wọ́n ṣèǹjì láìfì tèmi náà sí Looking at dáadáa. the signage on top of this building, you Torí see tiwọn Agview Investment ló ń House. pe But I can ambassador tell mi you wá. it's no longer Agview Investment House. Nígbà tí màá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, gbogbo èèyàn ní màmá. Solution Àwọn tó ń talẹ̀ tó ń talé 419 ni wọ́n. Because this organization is giving Ẹ má jẹ́ solutions kí to so many people. wọ́n sùn yín lọ sẹ́wọ̀n o. To so many Ṣẹ́wọ̀n people. pẹ́ They are lórúkọ. rewriting stories. Ṣùgbọ́n gbà tí mo súnmọ́ wọn, wọ́n ní Ọlọ́run. Wọ́n mọ Ọlọ́run. Wọ́n ṣe gbogbo nǹkan pẹ̀lú ìrẹ̀lẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run wà lọ́kàn àwọn méjèèjì. Mr. Ṣẹ́gun àti Mr. Adowu. Wọ́n ṣe mí bí ìyá ni. Wọ́n ṣe mí bí ẹni tó ń bá wọn ṣiṣẹ́ o. Èmi náà dẹ̀ mú wọn bí ọmọ. Mo fi wọn proud káàkiri. Náà o, tó délé táwọn yìí tá à ń ṣe lọ́wọ́ yìí kò ń ṣàkọ́kọ́. Ọdún kẹrin tí mo ti ń bá wọn ṣe rè. Mi ò regret pé mo join wọn. Kò tiẹ̀ sẹ́ni tó lè join Agview tó máa regret. Tí wọ́n bá rí i pé o ò rí ibù lọ́nà yìí, wọ́n á tì ẹ́ síbí. Wọ́n ṣàfẹ́ kí gbogbo yàn kó ga sókè. Bó dẹ̀ ṣe rí nìyẹn. Ilé àtọ̀nà tí wọn náà ò ní bàjẹ́. Ìyàwó wọn àwọn ọmọ wọn ikú ò ní pa wọn. Èmi náà ò ní mọ sàárè èèyàn kankan ní gbogbo wa. A ti ṣọdún yẹn, a ṣọdún tó ń bọ̀ o. Àti kí la rí gbọ́, àjọ máa ṣe ni. Ẹ ṣé. God bless you. Ó forí sí mi lẹ́nu, ó ní kí n máa bọ́ lọ, ó fi jó sí mi
joined Agview in 2018 precisely, and it has been an awesome experience. Am I going to talk about the management? Everything is good. The CEO, the MD, and my colleagues, they are all doing very fine. And as you all know, Agview is known for delivery, which has been the ultimate goal, and it has been very awesome. Ms. Burns Pepper, the CEO of Agview Investment Limited, Bujagaba, the Honorable. Please appreciate it. Please with a round of applause for our CEO for the opening speech. Thank you very much, everybody, for coming today to celebrate with us. We want to thank Almighty God for sparing our lives and keeping us up to this moment. It is not by our power nor by our might, it is by His grace. So we give all glory to the Almighty God. And also I would like to thank all our special guests here seated. I'd like to thank you for coming, and we pray that we shall celebrate the new year together in Jesus' name. And also I would like to thank all our consultants. If you're a consultant in the house, give yourself a round of applause. Just give yourself a round of applause. Without you guys, there can't be Agview. You have really worked all through the year, and you have actually been able to make things happen. You know, I am also a consultant, and which you all know, we are all together in this. We want to thank every one of you for standing by the company in the last 11 years. We've been here, and we've been moving, and we thank God for what He has done for us. It's not been easy. You know, we have quite a number of you that we started together 11 years ago in that one room at number 12 Hanekole Street. And we thank God where we are today, 314. Agview now, we have a permanent address. If you ask Google, Google understands that Agview owns this place. If you ask government, Lagos State government, they have it in their file. That's what Agview owns this place. Even if you ask, you go and pray and ask God, that where is Agview address? You will say go to number 314. You will see them there. Let's give ourselves a round of applause. It's been God, you know. All the way, it's been God. Distinguished guests, consultants, ladies and gentlemen, it's my great pleasure and honor that I address you today. It's been a year of blessings, and I'm so excited to be here. God has been wonderful to us at Agview Investment Limited, and we are extremely grateful. In the year 2021 alone, despite the global economic downturn, we were able to add 4 new estates to the roll call of estate on our list. They are Treasure Hilltop Estate Alagbado, the Lost Treasure Ikorodu, Treasure Island Estate Phase 2, and Treasure Island Estate Phase 1 Extension. From this estate, God has not only blessed the company, but also our numerous and hardworking consultants. As a company dedicated to excellence, we have continued to take the lead in the provision of affordable homes. From both the print media and electronic media, we have been a major reference when it comes to providing homes for the poor, especially the low-income earners. We have just started, and many more products are in the offing. Like it's often said, the reward of hard work is more hard work. We have just started. For 2022, we'll be unveiling several other estates with intention to solidify our hold on the affordable home market. There will also be more home schemes in the city center, as we are fully committed to completing all ongoing projects and development. Incentives for consultants. This year is a number of high-flying consultants
We have about 30 high-flying consultants that we took. We are taking to Dubai. Next year will not be different. It will be bigger, better, more money, more incentives, and more mouth-watering gifts. Those that traveled to Dubai were actually, shown the world. They saw the world in a new way, a new dimension. And that's actually what we stand for, showcasing them into new realities. In fact, I personally asked one of them that the money that was used, if the money was given to you with this experience, he said, please sir, this experience alone is a lifetime experience. So please don't go there at all. I don't need the money. And more are still coming. As consultants that you believe in the company, without you, you are the bridge between the company and the clients. And I want to encourage everybody to do more in come year 2022. It's very important for you doing more because more products are coming up. We are looking at expanding that base into providing more affordable loans, which is very important. And about 200 million population, and we have about 60% of that 200 million being, the low-income earners. That shows we have about 120 million people to cater for. And when you have about 120, all you need to do is just to take 10% of the market, 12 million, to build for them in the last 5-10 years, which we can do. And you are the one, doing that, to do that. So, there is more work to be done. I want to encourage you, as we are whining and dining today, be thinking about how to provide more solutions. Providing more solutions to the people, more homes. Now our estate at Treasure Island Estate Phase 1, we have built over 700 units of 2 and 3 bedroom bungalows. That's within the space of 3 years. That alone, we've been able to solve problems, providing homes for those people there, and they're happy. Alabado alone, the scheme there, over 1,000 plots gone already. And that alone goes a long way. Some of them never knew or never thought about having something of their own until they came in contact with Agvi Investment Limited. And because of what we stand for, delivery, which has actually helped us in the last 11 years. As a company, no client has ever sued this company. We've never been to police station with anybody. Because of what? Delivery is very important. Anything you pay for in Agvi, you surely get it. And I want to encourage all the consultants also, follow, align yourself with that vision of the company, and see, you just see yourself moving up from that point. I want to congratulate everybody for seeing today. It's such a very big one. And I pray that we shall all celebrate 2022 together in the name of Almighty God. Thank you very much. Happy celebration. Enjoy yourself. Mi mọ̀rú rìn tẹ́ẹ̀rìn lọ́ọ̀ṣun. Ọkùnrin kábẹ́kúta o, ẹ wá lọ bírú ilé ìsọ́ṣun. Ṣé bẹ́ẹ̀ gbà ní ẹ̀kẹ́ bí sí àwọn ọmọ Olúmọ fúnra wa, bábùrá lè mi ìyá mi Ìjàyè. Ẹ kàn disgrace wa ń bí lónìí, ṣùgbọ́n no problem, Ọlọ́run ní pa mẹ́yìn lọ́wọ́. Ṣẹ́gun ọ̀gá, má bínú pé mò ń pè ọ́ lórúkọ ọ̀gá wa. Dìde lórí ẹsẹ̀. Ọ̀gá wa Agvi CEO Agvi Investment Limited. Ọ̀gá kò bá mi dúpẹ́ lọ́wọ́ màmá yìí wípé ó ṣeun kò yọ oyún ẹ̀ dànù. CEO ẹ kàn bá mi sọ fún màmá yìí pé wọ́n ṣeun pé ọ̀ yọ oyún mi torí tó bá yọ oyún ẹ̀ kò sí ti ẹ̀ pè ní Agvi. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ìyá náà. Màmá, ǹjẹ́ ẹ mọ̀ pé ní oṣù táwa ìyá Rainbow kí ni déètì rẹ̀ ní? Kí lẹ̀ bí mà? 16. Ọlọ́run àwọn kan ò ní di 31st. Bẹ́ẹ̀ làwọn kan jáde láyé lónìí. Àwọn kan ó tún bá wa di 31st. Wọn ò ní ṣaago 12.
orí ọ̀fẹ́ ọlọ́run ni kọ́ mọ́ kú lórí gbogbo wa màmá ẹ̀ ní kú báyìí abiyamọ ni ọ́ ìyá tọ́mọ ẹ̀ bá ń ṣe dáadáa ìyá náà dáa ni Bísí lọ́dẹni tí ń lọ tí ń dé yìí Fẹ́mi ń bẹ ń bẹ̀ bọ̀dá wa dà ní Èkó lọ́pàá náà ló lọ wọn ò ń ṣe lòṣì adúpẹ́ lọ́lọ́mọ àwa tó tún tọ́ náà à ń ṣe dáadáa ìyá ni ẹ́ ọlọ́run á ní ṣe ẹlẹ́bìkún àgbà ikú òjijì ò ní pa ẹ́ báyìí àwọn tí wọ́n jẹ́sẹ̀ tí lábúlé ọ̀dọ́ wa wọn ò lè rìn mọ́ ní ìṣeré o bẹ́ẹ̀ rí eight tí lábúlé wa gòrí fi dábàá lójoojúmọ́ ni wọ́n tún ń láṣà ẹ má fẹ́ jáde inú ẹni ẹgbẹ́ o Kẹ́hìndé alẹ́ ìbára ajá wà gòrí eléyìí Kẹ́hìndé yẹn wà ń yọ lọ́dọ̀ yín ọlọ́run ló ní kẹ́hìn wà láyé eléyìí ìrìn ìyá ní ọba máa rìn olóòrùn náà lọ ìlú òyìnbó ẹ̀rí ṣe ẹranko bí ṣe èèyàn olóòlù èbó ìdí tó sọnù náà ń tí wọ́n àwọn ìdí tí wọ́n sọnù ń lo òyìnbó yí ẹ́bọ̀tù pọ́pọ́ọ̀fù ni wèrè ń wá kiri lọ́wọ́ jòrò nínú kásòtà ọ̀gá lọ̀pọ̀ ná nínú oníkúrú náà ọ̀gá ń bẹ náà kù gbogbo nǹkan lajá òní kì í ṣe bí ọyàn mẹ́fà nínú onírò ayé ọ̀gá làfin àfihàn làwọn òríran sàn ìjọ mọ́tò tí ń gbà wá Nàìjíríà ọ̀gá fi lójú mi rí jẹ́ àmọ́ dúpẹ́ lọ́pàá wà láyé bàbá ìyá rẹ̀ bòbó ṣe tọ́ 79 years of age rásídẹ̀ntì àfẹ́rí ti bá fi lọ́sibítù rí gbọ́ bá fi síìkì rí lọ́kọ́ mọ́ àfẹ́rí ọlọ́lọ́mọbìnrin àwọn èrè ti ń wá ìyáfẹ́ sọdá títì tí ní ẹwà sí wọ́n lò wọ́n tẹ́kì táìmù wọn ni yọ́kọ̀ ṣe báyìí ní iṣẹ́ mọ́tò ni ẹ bá bọ̀ tún báyìí tó wó sí báyìí gbèrè ọkọ̀ ọ̀rọ̀ jánẹ̀rin eré burúkú àti first lane àti second lane wèrè tí kò pọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀rí rẹ̀ lẹ̀ ń pẹ́ nu mọ́tò ọtí ọkọ̀ ẹ̀ wèrè olóògógóró ìlú ń pálọ̀ lẹ́bàá lẹ́ni tó mu tí yóò dáadáa ẹ̀ nírí kó ló ń pálọ̀ ọmọ ọmọ kí gan yóò máa ṣe kùn daddy welcome. bọ̀dá kan lẹ́yìn méjì iwájú ẹ̀yọ níwájú ń bí ẹ̀sà eyín mẹ́rin lọ́yọ̀ lẹ́nu òkè ń bí ẹ̀sìn mọ̀ káwọn oníwákà wọ́n lápẹ̀wù kẹ́lẹ́ àpèmú fún ẹni eyín ẹ̀ bá yóò lè pe mọ̀lúfù wọ́n wá arábàdá yìí pé kó lọ bèrè oúnjẹ wá lọ́dá sáìdì ńgbò débẹ̀ wọ́n sọ fún pé fùfú lọ́wà ẹ̀yin ẹ bèrè pé kí lọ́wà ẹ bèrè pé ó jẹun lọ́wà ẹni kí lọ́wà ẹ dára lọ́jà wá ní wèrè ṣe yín ni alóúnjẹ wọn ni wọ́n ní. Oúnjẹ ìlú wọn nù ṣé wọ́n tọ́ oúnjẹ gánà mí. ẹ̀yin ọmọ Mùsí mo rí ọ̀fẹ́ tọ́lọ̀ fún yín èèyàn ò ní gbé Mùsí láyé ìkọ́mọ́jà fọ́ọ̀mù ẹ̀ ọ̀rọ̀ ọmọ Mùsí gbárí àfi tá a bá gbára wa olóyè Mùsí là wa lọ́dọ̀ Fàtáyà Ẹlẹ́rù mo sọ fún bàbá ilé ẹ̀ka kan mo dé Mùsí 1968 lọ́sìfúyè nọ́mbà 8 ọ̀sìfúyè Dìísù lẹ́yìn Dìísù Ọmọdìgbò Báṣọ̀run Buhari Balógun nísàlẹ̀ lọ́dọ̀ àti ńlọ pọnmi ìlú tó wà lókìtì Èkìtì kìnnà tó fẹ́ fún ara ayé sá akọ mẹkáníìkì ní Solomon Adiola Lafia Street àwọn agbẹ́mọ̀sí tán àkólọ ọ̀fadà àkólọ ọ̀fadà alọ́gbádé mọ́sùn ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí sábẹ́ ọmọ ṣáwákà àpòlè wèrè kí ló dé pé mo gbé Mùsí. ó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí arílé iṣẹ́ dáwà yìí àwọn òṣèlé iṣẹ́ lórúkọ màá mi ń polówó níwọ̀nba ìyá rẹ̀ bò akólò ló ti ṣàdúrà fún yín rí Bísí o ti witness kéèsì kákólò ló fẹ́ ṣàdúrà fún ẹ tákólò ló fẹ́ sọ fún ẹ wípé ayé ẹ̀ ò ní dojúrú ayé ẹ̀ ò ní dojúrú ló fẹ́ sọ ntí ọ̀sán ni ayé ẹ̀ ò ní dáadáa
dáadáa iwájú ni ó ti jẹ̀fútí. Ibi olójú kan bá ti ṣe patí sáìdì ibi tí fúlà ẹ̀jẹ̀ fọ́ àtàwọn àbẹ́ ìbí ọ̀pá wọn o. Ṣùgbọ́n lójú kan ibi tó rí rẹ̀ náà ní ẹ̀nà wọ́n ti ṣe bẹ́sẹ̀ ẹ ti jẹun. Ibi ìdẹ̀rẹ̀ kò rí kankan. Wọ́n máa ń retí oúnjẹ wọn ò ní rí. Ọlọ́wọ́ kan tó jọ ìkérúbù fúnra ẹ̀ ní ọ̀nà rẹ̀ pa bọ́lọ́wọ́ kan bá jọ ìkérúbù òní olùrẹ̀ ẹ̀ pa. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà ṣùgbọ́n òun fẹ́ kọ́ ọwọ́ kan lóní ara ẹ̀ ní ọmọ náà. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ lé kí Jésù tó dé wèrè ti kú. Arọ́tọ́mọ ẹ̀ kó sí kànga ó máa jó dé police station ni. Ẹ gbà wá o. Ẹni tí kì burúkú ń ṣe tí tó ń jó ìyá rẹ̀ bòye òsì ó tún fẹ́ ná mi lówó nù. Ìmọ̀ náwó gbogbo nǹkan ló fi yàtọ̀ sáwọn ẹgbẹ́ ẹ̀. Àní tripod àwọn kan ti bàjẹ́. Àwọn míì kó powder kò ṣiṣẹ́ mọ́. Wọ́n dàbí wín. Ṣé bẹ́ẹ̀ wo kòtò ọ̀run? Bẹ́wọ̀n míì ti rí nù. Wọ́n tún kẹlẹ̀bẹ̀ nù akẹ́ṣífù. Ọlọ́run ráwọn ní ẹ bàbá rẹ oríṣiríṣi ló wà. Àwọn ọlọ́kọ̀ wà àwọn ìrìn ní fast pass gbogbo aládùúgbò ní ẹ máa kí. Wọ́n ní mo bèrè ọ̀rẹ́ ẹni o. Kò sówó tí yálé bò báyàn dáwọ́lé lórí tí kì í yọrí sí dáadáa. Tó bá jó lórí ikú àwọn lẹgbẹ́ wá bí tí ń ṣe ambassador bíi iléeṣẹ́ yóò lè rí báyìí. Màmá Ọlọ́run tó fògo dáadáa sí ọ lára tálùbáríkà ń bẹ lára ẹ. Àlùbáríkà yẹn ló fi rán àwa Ọlọ́run ò ní pẹ́ báyìí fún wa. A wà pẹ̀lú ẹ àsí pẹ̀lú ẹ ìyá ni ọ́. Níjọ́ abá ti dì náà yẹn kọ́lọ́ ń gba tó fún wa. Torí wọ́n ló tọ́ wa àbí tá a bá tẹ̀ra wa. Ìyá rẹ̀ mo rò pé oṣù ní ọlọ́ṣogbo ń bẹ̀ ni. Ó lọ Dubai torí wọn ọlọ́ṣogbo fún. Màmá Ọlọ́run ló ṣe yí báyìí. Ọlọ́run sì ní jẹ́ kẹ́ ẹ yàtọ̀ báyìí. Irú yín rèé bẹ́ẹ̀ bá wà lásẹ̀ bí iwájú lẹ máa ń wà torí station yín. Tọ́ ní báyìí DJ wọ́n máa fún wa jẹ lọ ṣùgbọ́n kí ọ̀gá wa dáadáa Bàmí Ṣẹ́gun Olúwaṣẹ́gun ọmọ Ọ̀ṣíndàìró ikú òjijì ò ní pa ẹ́ mọ́ra lọ́wọ́ iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ níwòyí ọdún tó ń bọ̀ gbogbo wa lájọ máa ríra mẹ́ta máa pàdé. Mọ́mí ló ní ẹ lè ṣe agbára yíká. Mọ́mí ẹ lè ṣe agbára yíká. Bàbá mi tó sun ìrọ̀rùn agbára yíká. Ẹ lè ṣe agbára yíká. Jésù mi ẹ lè ṣe agbára yíká. Bàbá mi tó sun ìrọ̀rùn agbára yíká. Ẹ lè ṣe agbára yíká. Àmì tó gbé ilẹ̀ sórí omi tó gbé ayé sórí ilẹ̀ ìyá àdúrà rẹ̀. Bàbá mi kò ẹ lè ṣe agbára yíká. Bàbá mi ló ṣòwò ìrọ̀rùn agbára yíká. Mọ́mí ẹ lè ṣe agbára yíká. Kò ní tọ́lẹ̀ mọ́mí ẹ lè ṣe agbára yíká. Bàbá mi ló ṣòwò ìrọ̀rùn agbára. Orí agbẹ́gbẹ́rú ló ti yé. Sọ fún mi lẹ́kọ̀ọ́ sí i. Mọ́mí Jésù Kristi lọ́mọ ògo. Olùkọ́lá lọ́mọ yíyẹ. Ẹgbẹ́gbẹ́rú mú ẹgbẹ́ ìlú. Ẹgbẹ́ sẹ́ráfù ti yé. Ìyanu ìyanu. Ìyanu. Ọmọ bàbá. Ìyanu. Ẹgbẹ́ sẹ́ráfù ti yé. Wọ́n ní pé ìpìlẹ̀ ti Jésù. Fílẹ̀ lẹ́lẹ́yìn. Fún bàbá aládùúrà kọ́. Ẹ̀dá máa ṣe rọ pé ìyẹ̀ kúrò níbẹ̀. Ẹ̀dúró ní fìgbà pátá. Ẹ̀yọ̀ èrò fún ẹ̀yọ̀. Ìrà fún ẹ̀yọ̀. Àti ìpìlẹ̀ lẹ́lẹ̀ lórí òtítọ́. Àti ìpìlẹ̀ lẹ́lẹ̀ lórí. Orí ẹbí jẹjẹ gbàgbé mo ṣe. Orí mọ́ gbàgbé. Mo recognize presence. Ẹnu ewu, Emmanuel, Bambe,
ló ń bá àwọn ló bá dùn ọlọ́run lọ́wọ́ ní pé ní tèmi o yóò fẹ́ bá wọn sí ìrìn wọn náwó gbogbo ọlọ́run sanwó máa máa rẹ̀ mọ̀ ọlọ́run yìí máa bẹ̀ sí ọmọ bá ń kó èrò kẹ́ o ẹ̀kọ́ náà rẹ̀ bù òtún mi bóyá náà rẹ̀ bù á ti bẹ̀ orí máa àjẹ́ orí wọ́n ti jáwé sí wọ́n ti jẹ́ kí mọ̀ wípé nígbà kan rí òun bó ọ̀rọ̀ rẹ̀ bàbá nígbà kan rí bó ti ṣìnà ṣàkóso ọlọ́run ṣùgbọ́n jésù fún èèyàn afẹ́ tèmi kan ó sọ mí lọ́mọ ẹgbọ́n náà nígbà kan rí òun bó ọ̀rọ̀ rẹ̀ bàbá nígbà kan rí bó ti ṣìnà ṣàkóso ọlọ́run ṣùgbọ́n jésù fún èèyàn afẹ́ tèmi kan ó sọ mí lọ́mọ. Emmanuel Ọláríwájú Bámgbóyè alága ìbílẹ̀ Mushin. Ìbáṣepọ̀ wa pẹ̀lú wọn ó wà lóríṣi méjì. Ìkíní wọ́n wà bíi ẹ̀gbọ́n àtàbúrò. Ìkejì a tún ní ọ̀pọ̀lọpọ̀ àṣepapọ̀. Àìjọ ń ṣiṣẹ́ papọ̀. Wọ́n dẹ̀ ran ìlú Mushin lọ́wọ́. Wọ́n dẹ̀ ran ìjọba wa lọ́wọ́. Pàápàá lórí pé wọ́n ń bá wa develop àwọn housing estate. Wọ́n ń bá wa tún ọ̀nà wa ṣe. Wọ́n dẹ̀ empower àwọn ọmọ Mushin láti lè ríṣẹ́. Inú mi dùn sí wọn fún akitiyan bọ́n ṣe ran Lagos State lọ́wọ́ àti Mushin àṣehò. Kì í ṣe Lagos State nìkan, kì í ṣe Mushin nìkan, bẹ́ẹ̀ wọ́n ran àwọn èèyàn lọ́wọ́. Wọ́n ran ìjọba lọ́wọ́ láti lè sọ òkèsòrò ìjọba di pẹ̀tẹ́lẹ̀. Sẹ́mọ̀ ìjọba, part of our promises is to make housing easier for the citizens, which they are doing it. In times of wọ́n gba àwọn èèyàn síṣẹ́, ó jẹ́ kán rọ, ó jẹ́ kí unemployment kó reduce. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ń ṣe láti lè ran ìjọba lọ́wọ́, bíi ilé kíkọ́ fáwọn èèyàn, bíi unemployment and easy out, bíi development táwọn ń ṣe pàápàá tó yẹ pé wọ́n ń ṣe developer káàkiri, pàápàá ń bá wa tún ọ̀nà ṣe lóríṣiríṣi nǹkan. Mo lè sọ pé they are more or less a friend to the government. Yes, wọ́n máa sanwó ọdún mẹ́ta, maybe wọ́n ń sọ torí pé ìjọba wọ́n rí mọ̀ pé owó sìmẹ́ǹtì wọn, owó kíní ti wọn, bẹ̀ẹ̀ táwọn developer orú àwọn èyí kò jẹ́ kí nǹkan báyìí kó ṣeéṣe torí pé ọ̀pọ̀lọpọ̀ náà ti develop ilé tó lè jẹ́ kó rọrùn fún ìjọba, kó lè jẹ́ kó rọrùn fáwọn èèyàn. àwọn bàbá ilé iṣẹ́ ti rí
àdúgbò yá dáhùn yan inú èkó dáhùn rí o náà kí ẹ ò sábọ̀ èso kọ́ àbábá olóyè èkó mẹ́jọ sí. ayé tó kó ìsìn náà yóò tẹ́ kí ọ̀yọ́ ibi táwọn kan kọ́nà kí àjẹdé sínú kí àìbá sọ́kọ̀ mẹ́jọ ojú yàrá èbò àdégbójú yẹn fúnnu kí àìjẹ́ o ẹjọ́ wà wọlé ìsọkàn yẹn finance jìnnà jẹ́ ká jẹ́ ìpò òkè yẹn lọ finance ó yàrá o. ṣé àyè mi dáńsà àbí àyè mi fáìlà o bàbá àyè mọ̀ràn ìpà òyò. Oya, ṣé àyè mi àbí àyè mi fáìlà o bàbá àyè mọ̀ràn ìpà òyò. Oya, aláwọ̀ wọ́n máa bọ̀ jọ. Sọ́nà mẹ́fà ojú ẹ̀jẹ̀ o. Ó máa bọ̀ ábí àwọn sọ̀rọ̀ sórí. Mo ti máa bọ̀ ẹ̀rọ ajẹ́ o. Ó wá sábà yẹ̀jẹ̀ sórí. Orí o. Bàbá ìyá lórí o. Bóyá lórí o. Bóyá lórí o. Àmàlẹ́ ìmọ̀lọ́ sára àgbà. Bóyá lórí o. Má lọ sọ̀rọ̀ sórí. Ṣé láyé mi ọlọ́run wa? Àbílà ìbílẹ̀ máa ń lọ. Bàbá àlàyé ìmọ̀lọ́ ìpà lórí o. Ṣé láyé mi ọlọ́run wa? Àwọn ẹ̀rọ ìṣe. Àbílà ìbílẹ̀ bí jẹ́. Bàbá àlàyé ìmọ̀lọ́ ìpà lórí o. Mama, sana meba, ojú rẹ̀ ń já o. Ó máa bọ̀ ágírí, àwọn sọ̀rọ̀ sẹ́mi o. Ó ti máa bọ̀ ẹ̀rọ ajá o. Ó wà fẹ́ máa yẹ̀ṣẹ̀ sẹ́mi o. Ó yà lórí o. Bàbá ìyá lórí o. Ó yà lórí o. Ọmọdé ìsọ̀rọ̀ sára àgbà. Ó yà lórí o. Máa sọ̀rọ̀ sẹ́mi o. Àdúgbò mi náà. Free of charge. That can only happen if you give me rapt attention. I'm here basically to testify of the grace of God in this company, Arkview Investment Limited. Indeed, it is clear and established by the testimony of this company that the only thing that can start from the top is the grave. I remember when I joined Arkview in 2011, when we are still in Olorun Shogo, in Mushi, just a 2-bedroom flat with 3 estates. Estate in Agbara, 2 in Agbara then, and 1 in Mowe. It grew to 4. And in 2014, we moved into this place, 2014-2015. And it moved from 2-bedroom flat to 3-bedroom flat, with just 3 car parks allocated to the flat. But what can you see today? We are occupying the whole compound. Can you jump your hand for Jesus? And you listening to this testimony today, I want to prophesy. Somebody will say, is he a pastor? And today, the estates have grown to several locations.
God. I want to appreciate the MD CEO of Agview Investment Limited and our MD, Mr. Shego Shidairo, and our MD, Mr. Idowu Okebero, turning this company, changing the game of real estate in Nigeria. I wish you all compliment of the season. We thank God for today to witness the coming year celebration like this, the coming year end of the year party like this. My name is Adebowale Olatuboso. I joined this wonderful family barely 2 years ago. I joined this family about 2 years ago, and so far so good. The journey has been so great. The journey has been so wonderful. It has availed me the opportunity of meeting with several wonderful people. If not for Agview, I doubt maybe I may ever have a one-on-one with Mama Rainbow. I doubt it. Agview Investment Limited is not just an organization, it's a commission. It's an establishment that is designed to turn around destiny. Under the auspices of our able CEO and the MD of Agview Investment Limited. Also, our first ever real estate scheme will be launched on Wednesday to the glory of God, and I owe everything to Agview Investment Limited. Looking at the signage on top of this building, you see Agview Investment House. But I can tell you it's no longer Agview Investment House. Rather, it has become Agview Solution House. Because this organization is giving solutions to so many people. They are giving solutions to so many destinies. They are rewriting stories. And I am privileged to be one of those that can say, if not for Agview. I use this privilege to say thank you to our wonderful CEO, Honorable Segun Oshudairo. Thank you so much, sir. Orúkọ mi náà ni Ọláìwọlá Ọláwálé. So mo lè jẹ́ honourable tí ó ń ṣojú Mushin constituency 2 nílé ìgbìmọ̀ aṣòfin ní Aláùsá. Ìrìn àjò náà ló bẹ̀rẹ̀ bí ìgbà tí ọmọ kékeré méjì bá máa ṣeré. Ẹ̀gbọ́n gbà tí aláṣẹ Agview tí ó sọ fún wa pé òdù ni mímí ò ń ṣàìmọ̀ fólóko wípé àjọṣe wa ó dán mọ́rán. Nítorí mo jẹ́ bàbá èwe tó máa ń kó ọmọdé tó máa ń kó ọjọ́ lọ́jọ́ yẹn lọ́hùn. Àwa wà ní Aláùsá, àwa máa mú káàkiri gbogbo ọ́fíìsì pé this is my boy o, ẹ bá mi patronize ẹ o, ẹ bá mi ràn lọ́wọ́ o, ẹ bá mi ràn lọ́wọ́ o. Àwọn ràn mí lọ́wọ́ ń gbà yẹn náà olówó àgbẹ̀rẹ̀gẹ̀ jìgẹ̀ báyìí. So tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ń ṣẹlẹ̀ inú wa gbọ́dọ̀ dùn sí ni. Mo fi iṣẹ́ sílẹ̀ láti wá identify pẹ̀lú wọn bí nítorí pé mo mọ̀ pé iléeṣẹ́ Agview ní agbára lọ is going places. Ó máa continue láti máa grow láti máa grow láti máa grow. Thank you very much. I'd like to welcome the Executive Chairman of the Olowojuwe Local Government, in person of Honorable Olushola Razak Ajala. He's a young man, he's young at heart, very vibrant and very hardworking. He's just he's a good leader. He's a good leader. We like to have people like him in power. People that are very close to the people, to the people. I so much appreciate him. My name is Mr. Pius. I will say congratulations to Agview Investment Limited on today's end of the year party. We are a family here. Like I said before, my name is Mr. Pius Inegbeniki. I'm a friend of the house. We call ourselves stakeholders, you know, because we've been with the company from the inception. And we thank God the company have actually grown so big to this level
and we are still part of the company, and we continue to remain part of the company because the company is full of integrity. They do what they say they will do. That is why we will continue to be with them and to make sure that by the special grace of God, things grow to greater heights, and the company also grow to the place in which they ought to be in this real estate world. Okay, orúkọ mi ni Mr. Pius Inegbenike. Like I said before, bí ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ara lé ni mí, a bẹ̀rẹ̀ pẹ̀lú company yìí nígbà tí company yìí bẹ̀rẹ̀, and inú wa dùn, ọkàn wa sì kún pé company yìí ti dàgbà sí ibi tọ́lọ́run fi wá sí. Though I try láti lọ better than this, Ọlọ́run á fún wa ṣe nǹkan tí mo lè sọ nìyẹn, and we thank God for today. Today's occasion has been wonderful. It's the end of the year party we're celebrating today, and we're happy that people are here to celebrate with us. Entertainment, I want to buy your day. Sakuwa, Saruapa, only everybody, Saruapa, control, I like you the way you look. The way you come, make me the top of the door. Listen now, do now. When you move your things, it make me start my like Corona. No. Just sleeping on the bicycle, we call it the lesson. We know the hospital, but you know call us the lesson. That music in the island, yes, they call it the lesson. Can't be penalty, back, I want to buy your day. Sakuwa, le. I see the wine, tell you they make me lose on my mind. Oh, you come, press the wine, and I want to touch up behind. No, I see the wine, oh, you come, press the wine, What's the name, be tired, show the time in liar, and what's the name is Suya, what do I come in liar, shut up, come in liar, oh, yeah. I'm one of the occupants of ArtView Investment Limited at Treasure Island Estate, Orilemo Estate. Since I moved to their house, 3-bedroom flat in ArtView Estate, Treasure Island, God has blessed me. I'm not going back, I'm moving forward. God has been faithful to me since I moved to that estate. As I'm talking, God has helped me. I bought one plot with them. I also go outside and buy 16 acres of land within the estate. So God has blessed me to have you Investment Limited. So I'm here to encourage everybody to come into our estate to invest on ArtView Investment Limited. My prayer is that God will continue to bless them and they will move forward in 2022. They will have edifice, not only bungalow, not only duplex, they will go to edifice and they will reach out to many people in Nigeria and beyond. Shama, oh, Akasha,
ti lẹ́tọ̀ọ̀tọ̀ wọ́n ní pé kí n máa kí ẹ oníṣègùn lórí ẹ̀yin ọmọ mo ṣe ọmọ àyíká ẹ̀rọ máa rọ ọ̀rọ̀ ní ọ̀. sọ́wọ́ ẹ̀rọ náírà yẹ mí ọmọ olùṣègùn ọmọ màmá rẹ̀ kò mọ ọmọ tó rẹ̀. wọ́n ní pé gbogbo òbí ti gbọ́dọ̀ lẹ́nu ṣáá. Oh,
Ọlọ́run bá lè tẹ̀ ọ̀pá mi bá ọ̀làwàlà kan tí mo fẹ́ dá. Mọ́nì, ó máa rìn báyìí. Gbogbo àgbè pátápátá. Ọlọ́run bá lè kọ́ wẹ́ẹ̀dì sókè ọ̀làwàlà kan tí mo fẹ́ dá. Bàbá gbogbo ní bàbá òtí ìmọ̀kùn láti mọ́mọ́ mi. Ẹ jẹ́ ká gbóhùn sókè, ẹ jẹ́ ká jọ wípé tí yóò ta ló sọ fún àbímọ̀ bá báyìí àbímọ̀ bá. Arriba. Ẹjẹ́ ká ṣe báyìí kan lálọ́rẹ́ tí mọ́mí fẹ́ràn. Ó ní òyìnbó bá ètò kó sábà bí rẹ̀ láìláì. Òyìnbó bá ògo kó sábà bí rẹ̀ láìláì. Mọ́mí òyìnbó bá ògo kó sábà bí rẹ̀ láìláì. Òyìnbó bá ògo kó sábà bí rẹ̀ láìláì. Mọ́mí ti orílẹ̀-èdè ènìyàn dúdú àti ìkàlọ̀ fún ewéko. Ṣùgbọ́n ọ̀rọ̀ ní babalá ọ̀lọ́kẹ́ lọ́mọ pé ti rẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ bá mi gbé, àṣẹ́gun mi gbé, ògo bàbára ọ̀dùnfà, ọjà tó tọ̀tọ̀ wá. Wọ́n ní ló wá sí pé ó fún mi lé gidi. Gbogbo láti mọ́ṣẹ́. Oṣù fún mi, oṣù rẹ̀ rí, tó máa ṣe bá. Ó wá ní ọ̀rẹ́ ayé kí ló jábọ̀. Lẹ́sùn mi, ohun àfọ́ ni mo mọ̀ sí. Mọ́mí, ó sì àládùn ìjọsọ. Ọlọ́wọ́ kan, Ọlọ́run jẹ́rìí gbogbo ohun àlọ́. Oníṣègùn kan, Ọlọ́run jẹ́rìí ìyàmọ̀ ohun àlànà. Mọ́mí, ẹja ṣe báyìí, ọ̀rọ̀ làbọ̀ mi sọ, onígbé fàárà wò lọ. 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 Ọ̀rọ̀ làbọ̀ mi sọ, onígbé gẹ́gẹ́gẹ́gẹ́ fàárà gbogbo. Ẹ̀rọ àdúgbò láti ọ̀gá. Ó yọ orí ẹ̀rù, òun ọ̀run bá wọn ṣẹ́fù. Olùṣègùn gẹ́gẹ́gẹ́gẹ́ ọ̀nìgbà àdìmọ̀gbé. Ẹ̀rọ àdúgbò láti ọ̀gá. Ṣẹ́gun alẹ́ ni wọ́n ó yọ ẹ̀rù. Òun ọ̀run bá wọn. Sọ̀rọ̀ tí ìyọ̀nà ní pé kí n lọ sínú Mushin. Atóríṣe ọmọ Mushin ni yàmú láti bí wípé ní ìgbà kan yìí gbà kan. Yóò ní ìgbà ọ̀rí tí mo rò tí ìjẹ́ nìyàn. Ọ̀sẹ̀ ni tó mọ̀ rẹ̀. Àṣẹ lásìkò ìgbóni sí yàn. Ṣùgbọ́n láti rí ìgbóni tí wọ́n fi wá ẹ̀rìyàn.
ọlọ́run ọba bóyá ẹni bá borí ẹni ni ẹ̀sọ́ fún pé ó dáwọ́ ó ṣọ́ra ó má bà fọ́ ẹ̀sọ́ fún pé. Oṣù ọ̀nà ọ̀làǹdó ẹ̀yẹ ká ṣe báyìí ọ̀yẹ̀ mú ṣu owó àyíká ẹ̀jẹ̀ máa lọ ọ̀hún ọ̀hún. Ọmọ ọ̀dọ́ láti láńkó ọmọ ọ̀dọ́ láti láńkó láńkó ọmọ ọ̀dọ́ láti. Wọ́n ní méjì kan wá sílẹ̀ nítorí màmá rẹ̀ mú ẹgbẹ́ tó rúbù ti yé. Ọmọ mi fẹ́ kọ́ sí. Jésù Kristi lọ́wọ́ ògo, olùkọ́lá lọ́wọ́ yìí ògo. Ẹgbẹ́ tó rúbù, ẹlẹ́rìí tí sì ló fẹ́ gbọ́, lọ́kọ̀ọ́sọ ọ̀hún tuntun. Ìyanu, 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 ìyanu. Ẹgbẹ́ tẹ ráàmù ti yé. Kí la rí gbọ́. bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage. Kilarigbo Live TV ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Atagbantagba lóde tagbangba ló ti pápá tó ní kí ló ní tagbangba ó ṣe. Mo géètì ẹ̀. Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí. Mo lè má lè sọ òyìnbó púpọ̀ but nínú Yorùbá tí mò ń sọ àwọn kan yọ Yorùbá ń bẹ̀. Ṣé báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited. Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé. Tó bá kó wájú sí ọkọ ọ̀tá, tó bá kẹ̀yìn sí ẹ̀kọ́ ọ̀tá, tó bá kù wọ nìkan kó o tún rárá rẹ̀ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò bó ṣe lọ lórí Kilarigbo TV. Àjọrò. Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírébi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí. Ọ̀rọ̀ tó ń lọ. Insecurity kò sí right from now. Ṣẹ́ǹsì kò sí. Wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe. Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù. Inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí Ọlọ́run á jẹ́ ká pa